Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ẹ̀yin lọmọ oníṣu mẹ́fà lóde bàbá ẹ̀yin èjì ta ìjẹ́ ọlọ́sà tí bàbá yìí fi méjì tó kù bọ̀ ẹ̀yin lọmọ Ìkòròdú ọ̀gá ọmọ mẹ́ẹ̀dẹ́. Ẹ káàsán. Ẹ káàsán sà. Ọláyẹmí lórúkọ mi, olóríkì ni mo máa ń kí àwọn èèyàn, so mi ò mọ̀ bóyá mo lè kí oríkì lóyún fún yín. Inú mi máa dùn gan nítorí bí gan fún ara mi ò mọ oríkì ìlú mi délédélé, so inú mi máa dùn tí bá gẹ́gẹ́ tó túmọ̀. Ọmọ olúwo ni. Ọmọ Èkó ni mi, wọ́n bí mi sí Èkó. Èkó ṣáìdì bo lẹ́kọ̀ọ́ ní Agric. Ìkòròdú Agric. Ọmọ Ìkòròdú ọ̀gá lé ni mo wà lọ́dọ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ilé ọmọ onímọ̀lẹ̀ afẹ́ lè jà. Ọmọ asọ́mọ ní gboríkì ẹsẹ̀ tí bá kí Ìkòròdú ọ̀gá lọ́wọ́. Ẹ̀yin lọmọ líwẹ̀ líkoro ọmọ Ṣàgá òun ẹ̀dùn kò sọmọ sẹ́ni Ìkòròdú ọ̀gá pátápátá gbogbo wọn ẹni ẹ̀ bá yẹ bí èèyàn tí ẹ bá mọ̀ kẹ́ bèrè wò. Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ ẹ̀yin lọmọ oníṣu mẹ́fà lóde bàbá ẹ̀yin èjì ta ìjẹ́ ọlọ́sà tí bàbá yìí fi méjì tó kù bọ̀ ẹ̀yin lọmọ Ìkòròdú ọ̀gá ọmọ níwẹ̀ líkò ọmọ gbókì ilé àwọn bàbá tó gbókì ilé ọmọ ilé ọmọ Ṣàgá ohun ẹ̀dùn tí bá kí Ìkòròdú lọ́wọ́ ẹ̀yin lọmọ oníṣu mẹ́fà lẹ̀ bàbá ẹ̀yin lọmọ ìlúkú gbòòrò tí ń jẹ́ ṣùṣù nílé bàbá lọ́mọ Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́ Ìkòròdú ọ̀gá ọmọ ó yá mo ní Ìkòròdú lé tètè Ìkòròdú lé tètè ẹni bá mọ̀ bẹ̀rù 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 Ìkòròdú lé